أعوذ بالله من الشيطان الرجيم. تعالوا إلى بسم الله الرحمن الرحيم. Yo, I'm going to go back to the
Shahādah dan Mu'ayyin Abin Tukad Abin Jarab.
ti o ma dun leji e wa pe ki lo ko lu din yun din yipa se se pe nsi ere abi we le se odi mari o na nsi se ere ti wa ko rin ko re ba imi mo o na adu ka ma ba ri lu go fun adu pe awon wa run italo e ka tun ko n ta ni e ka tun ko fun o ko ya jin lu lu o ba re mi tu ko si yin be a ni lu lu fun bi kongoro ba si kan pa nga de mba du gota na nu bi nu ba wa ya fe to lo wo si nu ko sa gun ere je lu lu o ba wa ma lu ko mo kongoro ko fi kan laarin ko ti to ko tun fi kan leti ko ni kan ko fi kan ko tun fun owo ma ko ni kan gan eri rẹ ló pé onílù tí ń lu àdìgbò ẹ ká gbogbo ẹfọ náà ọmọ akíun tó wá lè kíú ìpín kan ni ní mo máa rún yìí àwọn òbí tó ń sanwó lé kíú ẹ̀yìn náà lè jòkó òun ìpín kan ni àwọn títà tí wọ́n ń kọ́ wọn kí wọ́n sùn lọ́sàn kí wọ́n sùn lórúkẹ́ mi dá bá kíú lẹ́nì má gbọ́ báyìí kì í kún un tí ọmọ akíun pẹ̀lú afá àádọ́ta ara wọn nítorí kọ́ ọmọ lè sorí ilé ìpín kan ni gbogbo alẹ́ ta wá jòkó lónìí pé oore yóò ṣojú mi ẹja lọ gbọmọ wa wọn mú kápẹ́ àwọn àfáà nínú àpá kò sẹni tá a lè yọ lẹ́mí ọpẹ àtúkọ́ ọlọ́run dúpẹ́ fẹ́ nìkan kan wa ọlọ́run dúpẹ́ fẹ́ nìkan kan wa ọlọ́run dúpẹ́ fẹ́ nìkan kan wa ọba tó wá fi yí àwọn ọmọ ń kọ́ ọba tó ní ọmọ ayé ọba tó ní káàfọ́ lálàáfíà àti kọ́ wọn tó ní kóbinú olówó àti fi tọ́ ọmọ rẹ̀ tí ọ̀wọ́ ajọ́ ọmọ náà ya wèrè tó ní afarabalẹ̀ tí ń wá tó fi débi pé ọgbà wí ẹ̀rí lè ní kò sẹ́ni tó pé ọ̀tọ́ sí o adúgbò fún ọlọ́run tó ṣe é alhamdulillah mo lè yí lọ́wọ́ ilá ilé ní mo ní bàbá rírò nìkan tí ń jó onílù ní mẹ́sàdì omi nílù iṣẹ́ bàbá tí wàá dáná ni o gbogbo ọjọ́ ayé wọn ni wọ́n yìí sunkún bọ́ lọ mo gbé ntí mo rílẹ̀ lárúbá àbí kó délẹ̀ dúdú àwọn ọ̀ràn mi tẹ́nì kan ò lè sanwó ẹ̀ fún wọn kódà àwọn nǹkan tó ń fi èébú dúpẹ́ fún sí àárẹ̀ àwọn ọlọ́wẹ́ ọlọ́wọ́ akọ̀rọ̀ oṣù kan tó wò pé tẹ́ nítorí kó lè máa ga sí iwájú ọlọ́run ọlọ́run bá dúpẹ́ fún sí Shahādah ọlọ́run bá dúpẹ́ fún bàbá sí Shahādah ó ti ẹ̀ ń dúpẹ́ ọ̀hún ní ìyẹn bá mọ̀ náà ó kọ́ lọ mọ́kásì àtọ́jú mọ́kọlù gẹ̀ẹ́nà tá a gbé sé rí àtọ́jú inú tẹ̀ yà máa bí mọ̀tì mọ̀nkan lọ mọ́kásì lọ wò ó kọ́ wa lọ́mọ sí i bọ́lọ̀ ń gbà ó ṣe wájú àbí ọgbà fún wọn Maolana Mudīr Markaz lọ́mọlọ́wọ́ àtúrógbò àbúná wasalaka àti gbogbo àwọn tí wọn lè kọ bá mẹka nínú àwọn ẹbí ṣe Shahādah birisala ti ṣe àwọn tó yẹ pé wọn di lẹta ìbíṣẹ lọmọ ẹgbẹ kalẹ ìmọṣẹdẹ mọ ẹgbẹ kalẹ wọn ṣe ó pa lọwọ tí wọn sì ń jẹ wọn pé ọmọ ṣe wọn dáwọ làwọn wọn sì ń gbé àdéhùn tí wọn ti fún bàbá wọn sì ń dìbò bàbá wọn ṣe Shahādah ìmọlẹ àti ṣe wọn sì ń tẹlẹ lálẹ bàbá wọn làwọn lórí ìdàgbà tí bàbá fún wọn tẹlifíà tí wọn gbà lọ ọlọ́mọsàbá ìgbà bàbá wa náà ni wọ́n ń lò dúpẹ́ fún gbogbo àwọn afá tó wọ́n kọ́ ọlọ́mọsàbá dúpẹ́ fún gbogbo àwọn afá tí wọ́n kọ́ bàbá wa ní Markaz ọlọ́mọ dúpẹ́ fún gbogbo àwọn tó sẹ́nà orí fún wa gbogbo àwọn tí wọ́n sẹ́nà orí fún ọlọ́mọ dúpẹ́ fún wa ọpẹ ọpẹ kàtórí sẹ́wọ̀n sulomani ni wọ́n lánàá àwọn aṣẹ́kọ̀ọ́ sulomani wọ́n lánàá asàrí yìí ní sàṣíyà ti mudiri Markaz tí wọ́n wá wọ́n lè bàbá wa bọ̀ lánàá mudiri Markaz àti fún wa ní pé ìmọ̀ lu ààrẹ dáhùn lọ sí fúnra wọ́n ní ẹ̀yin ara lè dáhùn lọ gbogbo ẹ̀yin tẹ̀ ń bí ara lè bàbá wa ọ̀fọ̀ lọ́pẹ́tẹ́ ọmọ ẹgbẹ́rú ó lè bá yẹn ni gbogbo ẹ̀yin jẹ́ ń jẹ́ olólùfẹ́ dáhùn lọ ẹdún bẹ́ẹ̀ ẹni bá yẹ kó kàn ó lóòótọ́ kó sọ pé alhamdulillah ọpẹ ọ náà làdá àtùmọdà pẹlú òwú ọlọrun àtùmọdà lọ títí láéláé ni. ìlú àwọn adúgbò fún mọdẹlẹ Markaz bá adúgbò fún àwọn afá Markaz bá adúgbò fún nìkọ́bà bá adúgbò fún gbogbo àwọn Samāhatul Markaz bá adúgbò fún àwọn Daud Markaz wá bá adúgbò fún àwọn òbí ọmọ tó wá bílẹ̀ ni bá adúgbò fún gbogbo ẹ̀yìn afá Nurul islam adúgbò fún gbogbo ẹ̀yìn tẹ̀ ẹ̀kíṣẹ́ ó mẹ́hẹ̀ láti 45 adúgbò ọ̀dọ́ yóò máa ṣe ṣe tí Shahādah wí fún wa láti pẹ̀lú alfanla Maolana Sheikh Hasan Abdul dùkúlẹ̀ lọ́dọ̀ mi yìí
Emi ti se nuru yi, awon dasbo kan to re ara, o si re ise. E to Olorun se sare oja won ma gbe wori. Awon oko yi ma je mo fe ko ma je. Dawaru ti ni la je mu ta ti se tele. Bawa ni baba si adam lo fa oloko. Ugbon ara ti re se. Aga si de nuru yi ni ko ma je. Se adam lo fun yin ni ta fi je nuru le sida. Baba na wa koja baba ja mi ti bi mi lo. Well, not Barca. What was his hour? I was just down there. I was one side of your young. Ah, is a little bit of an idea. You may not have a quarter thing, but I could have a puta to see one belly of a human cast by one agent in the liquor. A new one of the human cast. But you are more to my sister, Yaloa. I think you're cool, Sadio Jacob, no more, Jay. Who born and laughing, who made a whole naked here. Is a poor worker. Apusibe mama dola to go to kul shein bi qada'in wa qadar atwali sais kolo wala mu diru barka to so wala yen yo lo kolo sa sin ro ro fo Allahu ayya bi mo ni nlo ta fe ke no ba be lohun awa ni ko si la bi mi lu kan ka fi ran ti awon olore wa ti won ti lo ni barka ha wi di embe yóò wọ́n máa ẹ̀ máa nínú màjálà táwọn ọmọ yín tí ẹ ti sanwó rẹ̀ torí pé àwọn ọmọ ayá wa tá a jọ jáde ní Markaz àtàwọn àfáà wa àtàwọn tó dúró ti Shahādah akọ apẹ̀lú òrìjúwọ́sà tó ń ti zikrọ́ ìjáàlín haúlẹ̀ alórí ahimahumọ̀lọ́ ọlọ́run bá kẹ́ gbogbo wọn àmú kékeré ń bẹ̀ torí ọ̀pọ̀. Béètù tó wà ń bẹ̀ mélòó ni béètù tó wà ń bẹ̀? Àwọn àbíyájú tó wà ń bẹ̀? 103 ni. Adápọ̀ àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nínú àwọn tí wọ́n ti lọ ní Markaz. Àsọ́bà yìí mẹ́kì sùn lára máa ń kọ́ lẹ́tà ààrẹ. Ọlọ́run ọba lè ní ọlá. Ìjọba jẹ́ ló ń sọ́jọ́ kú mọ́ Ahadu Lọ́ha Aleyhi wàmí ni wọ́n máa ń kọ́ lọ́dà وما بدلوا تبديلا من المؤمنين رجال صدقوا ما عاهدوا عليه ثم صدقوا بنو سوا لمركز ومنهم من قضى نحبه ومنهم من ينتظر أو كتل الله روا أو كتل ونسي Ebe oni ni Abọ́lá ni àwọn òfìsẹ́ jíṣẹ́ wa dábàá ń gbélẹ̀. Wọ́n ò jìnà sí wọn ò bá tì. Wọ́n máa bá ẹ̀jẹ̀ lọ. Wọ́n yí padà. Yorùbá wákàtí adájọ́ pé ẹ má padà sẹ́yìn o. Ẹ má padà sẹ́yìn o. Kárẹ́ tí a ti ní wọn ta ṣe ẹ̀sán rí pọ̀ lẹ́yìn o. Ẹ má padà sẹ́yìn o. Àwọn padà sẹ́yìn ọlọ́mọdé wa padà sẹ́yìn. Ààmì. Gbogbo bí ń ká ní àfìlà ní àti dààmú Amọ́kàsì. Kìí ṣe ẹ̀ kìí ṣàbùkù. Ẹni tí ọ̀bá yé ní òkè ìjọ tí ń ṣe Amọ́kàsì síra àwọn àbùkù kọ́. Gbogbo ẹni ọlọ́run tó bá jí sí ọlọ́run ànẹ́bí ni o àbí wòlíì kan. Wọ́n bá ti jẹ́ tó tẹ̀mítẹ̀mí bẹ́ẹ̀ ṣe táàrí fi ń lérí kalẹ̀ pé ọ̀sàkù. Mo ṣe lẹ́bà ànẹ́bí ọlọ́run. Ẹ rí bẹ́ẹ̀ ànẹ́bí ṣe bẹ́ẹ̀ ànẹ́bí Ibrahim àti ní sọ́bọ́nà tó gbogbo ọmọ mi ni ọlọ́run ní kò ní jẹ́ gbogbo ọmọ rẹ̀. Orí kàkà ńlá gé ọmọ mi láàrin wọn. Ànẹ́bí bá Ibrahim bá yọ̀dà kò dúró. Bá a ṣe dáadáa fẹ́ tó bá ṣe dáadáa. Allah, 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 Allah,
Wọ́n sọ ní bóun lọ́sẹ̀ lè kí tábìlì tààrà.
ibni baturi azani mustaira ati aba wa ibni baturi al hasan tonga gba juma jana se aga lori ajana se aga ninu gogo lori lo baturi ni bi eni olohun ba ji se olohun pupo meni olohun olohun ba ni o se dada sitana anya o ba won yen lo bi ojo won mu ti mo o je won se sitana o je won jale mo o je won se jamba mo ino ma bi yesu yo wa lori go bi kan ipo ami o kan o awon o gba ni bela ọlọ́bẹ̀ ikú tó gbogbo wọn ló dá padà síbi ọtí mú un gbogbo ẹni ọmọ jáde ní ọmọ báyé jẹ lọ́fà tẹ́yàwó ànádì kọ̀ọ̀kan fi rí bẹ́ẹ̀ abẹni ọlọ́run ọba ní dàlá mú ní o káwọn ní ọlọ́run bá lọ tán gbogbo àwa tá a kú nílẹ̀ ọlọ́mọsáàsá ló wà ó orí ọjọ́ ti lọ díẹ̀ tá a mú nílẹ̀ ọ̀hún náà bẹ́ẹ̀ bá ti ra magasí yẹn ẹ̀ máa rí okun bẹ́ẹ̀. ó yà ló mẹ̀jẹ̀ ní àwa tó jáde lọ́dún yìí. àgbẹ̀kọ́ bí àdáwákà ni. àbàbà wa kàn kọ́ bí ṣe wọn bí àdáwákà. kìkì ti kọ́ kọ́ ìdá ohun yòókù bẹ́ẹ̀. àádọ́kùn mọ́ la. àmúṣiṣẹ́ tá a fi ń ṣe. àádọ́kùn mọ́ la. ọlọ́ba agáfárá gbogbo wa. ọlọ́ba aforíjì gbogbo wa. wọ́n tó wá kúnlẹ̀ lọ ìṣẹ̀lẹ̀ aláàrẹ̀ ọgbọ̀n ṣẹ́bi àti gbogbo yín náà. ojú ọmọ kí ni lọ́wọ́ ti kílẹ̀ rẹ̀. gbogbo ojú ọmọ kí ni lọ́wọ́ gbogbo ẹ̀ wọ́n ti kílẹ̀. bẹ́ẹ̀ yóò bá ti diwa lọ́wọ́. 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 bàbá ti gbé ẹnìkan. bàbá ti gbé ẹnìkan àtiwọn àtàwọn díẹ̀. Àwọn ká àti gbàdí ẹgbẹ́ rẹ̀ bẹ̀rẹ̀. Bàbá wa Sheikh wa Musa Dizis. Bàbá wa Sheikh wa Hassan Abdullah. Bàbá wa Abdulhamid Abdulmajid. Bàbá wa Sheikh Kaka. Bàbá wa Abdulkarim. Àárín káwọn tó kúrò àbàbá ẹgbẹ́ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá lábẹ́ ẹgbẹ́ náà bẹ́ẹ̀. Àárín káwọn tó ká ti dápọ̀ nǹkan mọ̀ bàbá sùn jẹ́. lẹ́yìn náà bàbá wa Maolana Sheikh Mudīr dálàmì lọ́nà tasawu bàbá wa Sheikh Adam fi wá pé èèyàn rẹ ni wọ́n àmọ́ abẹ́ọ̀bẹ́ ó ní tí wọ́n ṣe sọ ara ó ní àwọn ọkọ̀ ọ̀rọ̀ tí wọ́n kọ̀ fún wa lọ́nà tìjáríà wọ́n tún ṣe tẹ̀jìdí ìdùn lọ́dọ̀ wọn bàbá wa ilé àní wọn kọ́kọ́ gbọ́ lọ́dọ̀ wọn táwọn gbà ń pàkátà ní owó yìí wọ́n tún ṣe sọ àdúgbò bàbá wa Alibilala. Maolana Sheikh Adam jẹ́ àmọ̀pẹ́ ni wọn ẹni ọlọ́run ni wọn ni wàá bá ti tọ́ka á débẹ̀. Àwọn tá a rìn sọ́dọ̀ wọn nù àjàlùbáríkà bàbá Abdullahi púpọ̀ wọ́n bá àwọn tí bàbá ránṣẹ́ sí wa èyí tẹ̀mí náà lọ ti kàkà híyà. ọlọ́mọdàbà sọ wọn lẹ́sàárẹ̀. bàbá wa Sheikh Musa ẹ̀sìn náà bí wọ́n wà àtọ́ka àdìríyàwó lọ́dọ̀ wọn àwọn kọ́ lọ́dọ̀ bàbá ní Sàkámà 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 gbé láti lọ́dọ̀ ọba ìdásá láti bí àwọn sí sí àwọn ti rínu ọlọ́run la gbogbo wọn làlùbáríkà wọn là ń jẹ yé èmi kọ́ o ta lè mi mẹ́lẹ̀ àná mi ní àyè náà àná àfi dáwà kalẹ̀ ń jọ́nà pé èmi kọ́ ọlọ́run kọ́ Ọlọ́run. Ọwọ́ kò bẹ́ẹ̀ bàbá wa ní pàkátà gbogbo bàtà ń ṣe ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n bí a kò mọ́ wa àlífà sì jẹta wọ́n sì rán àlífà tò ní wa wọ́n dá wa lóhùn. Bàbá àlífà àgbà ìjà àlùbáríkà wa bí wọ́n bá ti ń lọ wọn ti kálẹ̀ wọ́n sì dún kẹ́ bọ́ àtòsálẹ̀ fún wa ìjọba jùlọ ní là ń tẹ̀lé ẹ máa wọlé láti làwọ́ láti lọ rí. Bàbá wa Nurul àdúgbò fún wọn wọ́n sọ wá láǹfààní sírò lè fà á ti hà. Bàbá wa tó àárín káwọn tó sá. Bàbá wa ní kọ̀yìn bàlà. Bàbá wa ní lọ́sọ̀rọ̀ kẹfàrà. Àdúgbò fún wọn. Kágbé lókè lọ́hùn kó ǹjẹ́ pé wọ́n ní àmà mórí kámọ́ sáláì mórí sí òṣèré máa náà wúlò àgbòdì ẹ̀ wí lánàá. Bàbá wa Sheikh Ibrahim Hussein. Bẹ̀ẹ́dúgbò ni
awani muftidiyar hafiz al-Qur'an wa hafiz al-hadith ko ina po loni loro tona yi olodo fe so adam ni o po ni gbogbo agbaye islam pata o ma fere fe je al-sheikh ibrahim husayn sale me duguri nbe la buja ni o da markaz ni ale la buja ni oni mo te saba bi wa e ko be won lo bi ko mo te saba bi wa ndo mo lo me duguri baba na ba mo ki ti mo lo do won ni o asi ko awon ni ale yi baba ni ama da bi ka sa ma ko ka ko ko ni o da da ti awon ti o da ma won ti ni ba ku da ni na fa da wa lo ba ya yi se so da ku ko to ba ti ko ko mo se wa da ti da ku ki baba won ti pe ba lo ri du ka fun akijima tan ba ni office en la ba ti ki ki ti mo mo so to se ku si la ti ku ka ta yo yo ba so ninu baba ba dun ba ah se o ma se ada mo ba se ada mo se kala yi ko si bi to ti pa di o ma se ada ba kan bi kan si mo jina ko ro ti sa ada ma ri kan si la yi o ninu baba ba dun ko ti la fun mi a de ko pada o do sme ta o sme ji lo bi mo se ni wa fun mi ni da wa bi ki mo wa lo mo ro ko ah mo lo ri baba ba mo ri Maolana suwabi bulla ba yan kan kayo oni won lo ya da mo boda ya ebi o di keji wa class na lo awon boda mi awon ore mi ta won lo le la ba ta de chat ni awon ka ki ayi le bi asa o di ka ki enu nto se ku si wa la ba ja lu kan lo won la ri ori aya mi so ku pe le la ba wa Olorun si ni ki Maolana suwada mo ma si ki o mo jade sẹ́lẹ̀ ọ̀rẹ́ yẹn wá gbàgbé ní ìbá ṣe eré níbo ayé àfitọ́ ọlọ́run má pọ̀jẹ́ ìmọ̀ ṣe sí wa bàbá wa sí ibrahim wọ́n sì dáadáa púpọ̀ nígbà tá a wá wà ní morocco ni làwọn pàdé àwọn kan tó wá láti asia rí ṣe usama ọ̀dọ́mọdé ni káì ọlọ́gbọ́n ní nǹkan inú àwọn àdókò ní gbogbo tíra mi tí mo kó dáadáa àti mọ̀jẹ́ lọ́la ilẹ̀ lábá mo lọ mo ní báyìí ah ní àjọ sọ̀rọ̀ báyìí ní gbogbo àwọn ìlú ká àtúgbò pé wọ́n lè tẹ̀lé sàn àjọ pàdé níbi àjọ sọ̀rọ̀ ah wọ́n bá ní àfikí ń dé káírò àti wá káírò ni bàbá ti kó wá káírò níjò ní ìwà làbá lọ ní bá mú mi káàkiri ó lọ́mọ lọ́dọ̀ sí orí àṣẹ àdúgbò àwọn àṣẹ òkú sámá ó sì kọ́tẹ́ síyà bàbá àṣẹ òkú àdúgbò náà kọ́tẹ́ síyà ìdí bí àlùbáríkà sí adámọ sí ń tẹ̀lé wa kílẹ̀ ń gbọ́n o ìdí àti ìwọ́pọ̀ ẹ̀dá bàbá ní ìjòkó ọkọ̀ nǹkan ọ̀la àlùbáríkà pẹ̀lú ogun ọ̀rọ̀ náà ní ìṣẹ̀lẹ̀ yìí o kí la lè ṣe fún mẹ́ríkà tó lè tó nǹkan nǹkan wí àwọn ọmọ yìí láti wá borí kó ń bẹ̀ ọlọ́mọ́ta bá ṣe dáadáa sí fún mẹ́ríkà bá ṣàlékún dáadáa sí ó ṣe wà bí bá ṣàlékún dáadáa sí ó ṣe wà kó fọwọ́ dáadáa sí fún sẹ́yìn jamal alekun dáadáa sí fún sẹ́yìn fọ́gáàlì alekun dáadáa sí fún sẹ́yìn abu abdullahi alekun dáadáa sí fún sẹ́yìn wa muhammadu bashir alekun dáadáa sí fún sẹ́yìn wa ilyas alekun dáadáa sí fún sẹ́yìn wa muhammadu juma alekun dáadáa sí fún sẹ́yìn wa yosu alekun dáadáa sí fún sufiyan alekun dáadáa sí fún sẹ́yìn wa adnan ọmọ makaw àti ọmọ táwọn náà ń dún ọlọ́wọ́ bàbá bá sì jẹ́ láyé ẹ̀yin ọmọ tẹ̀ ń lọ nítorí àsìkò wọn ọ̀gbọ́ mi ọ̀ṣọ́kàn ọ̀ńtò sí ni wọ́n ní gbogbo alẹ́ ọ̀kan yín padà síbí ṣàádà ló kù fẹ́ mọ gbà báyìí ìtọ́ àgbà tí a kàn fẹ́ yẹn fún yín wọ́n ní pé àdéhùn dé sáyé tọ́lọ̀ ti sọ fún ọ pé wàlá á sóyè mo fẹ́ bèrè lọ gbogbo àfa òwúrẹ́ fẹ́ jẹ́ o àfa àdáru ni àdó àfa àtún ṣe aṣọ́lá náà fáwọn yókù yín Maolana sí osùlùmọ́nì náà sọ fún yín kò ní kù púpọ̀ ọ̀rọ̀ kan fẹ́ bá yín sọ sí wa nu tíra sí ẹ̀sán owó ẹ̀fẹ́ gbà àìṣe wà
Abraham. Al-Iwar. Al-Iwar. Imam Joseph Alfa. Wal-Munadara. Adika Doma Daoro. Sura wa pipe ni peko. Amata Joseph Niklas Bimba Mbaro wa wanoji kwe. Kama Alfa. Kala Amba Kajam Wagabi. Ali, you can say Niklas Ibe Oso Yuhama. Kama Alfa ni Nijimasi Yuhi Oso Yuhama. لازم دراستها لكل باعث العقيقة. كتني كما كوني وافن توبا فن من سنجاي ما توي كوري. تي أما إياه جا. وما رفع. وما رفع. وما إديارة تسوى. وما إديارة تنسارة كتني. ولها شروط وآداب. ومن يا أما جا مطرة ما أسي ديا ويقاط أفيش أو كوري. جنبي نزاع ولا قتال. نعم إنسان ما بارو من أواتا ما بارو جا. نعم بولا وطني بي أفا أسبابها. أما كفات ما بيك ما فاوره. دام شريعة جيا. اختلاف الآراء والمواهب. كشيء ما بقول به. لا كيفوا أوا كجبا. هتبيه فوتي. كلا أقوى مني ما بتوجه أولا. ضعف وقوة. تلومي إنتي كلا على. ولا تلومي لا تاجي تلومي له. ثم العداوة. ألا كشيء ما تبيه أتاه ما بيك دافعي. ونو كفمي أما بياليه جيا. والقرآن ذات. Abiki yama kore tala wapa shifu ya Sita tala alake ya anita fu Koko toba hui Iko ila Iko ila nikani ya fili tata kwa so Kwa ta fonto uta so Ruta wane yama koto doni Anita kula penare Atiki yama niya kwa ye tota Ima pia liye niya Mokila tulae Atipe imane utoka kusika Pema uo utoka wapa watima leto jia Kwa hiyo anewa kutira Onani awo na to so ba ke yoro to po ni walakin gaya to shiwaru wal munakasha ama ta pin ta fe mu ni ti ka ma se munakasha ta ma foro je ni toru oro ta ma shariye ti ya kini ko ko ta fe mu be go ni ma to fuji abi ta ma o ko awo oro ta fi ta fi fuji o na ni ka fi ti oro ta fi mu re ta fi shubha abi mo go ka go ba ke ilu tun ka be ko fo to go wa Apika babu kwanti pe tinte yule yataje kwa kule ora sisoni na nafsi wa shi'i ori kikoni orele yoyoni kama vipi dada wa kwa hii huwa ta'awun baina al-mutanabirain una ni kama la wana wana ni la watu wajo koro si la yoyi ala ma'rifati al-haqiqa wa tawassul ila al-haqiqa very better inta fi fa wa hii to ye ko wa ni kasi pe ni apaka ni si to ta lori le كل طرف منهما ما هو على صاحبه منها يستفيد كل منهما وبذلكو أدني تنفع أدن تلوري بها أدن تلوري وكلي بها وجه ما شاف الله على ولاني والسير بترك الاستدلال الصحيح للوصول وجه ما لي لا تلوري بيت وبابوها أو يتوقع ومجن تقفق عدو فسنوني الحافظ الذهبي ولذلك أقول أبا شيء الحافظ الذهبي أفاداني يقول إنما ودعت المناظرة لكشف الحق وانتي ما في أرو جوبي تولو أرو كما في أرو يو وانتي تالي كالي ما في فيه جوبي وإفادة العلم العالم الأبقى العلم Adibe awon ni bi ma ti ma wa ye poro ko ni mo fi safa ni tele fa awon ti ma wa o to kani wa tanbihu al-adfal abi awon ti wa fe ru fara ka mo fi mujadala wa o na to
Àwọn tó ń wá yín wá.
Subhanallah,
لأنه كان رجلا يعزنا ويشرفنا ويكرمنا كلما نزلنا في المملكة المغربية يضيفنا ضيافة كريمة عزيزة وتشريفا للمركز وكذلك يفعل لجميع الوافدين من نيجيريا إلى المملكة المغربية وهو كذلك كان معروفا في السفارة المغربية الخليجية ومشهورا في الوزارة وزارة الشؤون الإسلامية في المملكة عند جميع السادات وذلك نقدمه لكلمة كلمتين تصريفا لمقامه ومعروفا تقوى هدية مريم عمره السلام عليكم ورحمة الله تعالى وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته الحمد لله رب العالمين الحمد لله الذي لم يزل للحمد أهدا ولم يزل للشكر مستحقا والصلاة والسلام على المصطفى الأمين وعلى آله وأصحابه وسلم تسليما الشيوخ الأجلاء العلماء الأفاضل الحق الكريم السلام عليكم ورحمة الله تعالى وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته الوقت مولانا الشيخ داود عبد المجيد أفعلا أدامنا وآياته حفظكم الله ونعاكم أمين وعصمنا وألبسكم ثوب الصحة والعافية ونصركم نصرا تعيش به الدين وبارك في عمركم اللهم آمين أصلتنا نفسي ونيابة عن أحبابكم و تلاميذكم وأصدقائكم في المغرب أهنئكم على هذا النجاح الباهر خدمة العلم والدين ومقارنكم عدد النجوم ومنزلكم مأوى الكرام ومنزل الأدياء أكمله أقوى بتكاني أقوى كفى لهذا المركز عزا وفضلا أن شمسه قد أشرقت في سماء نيجيريا وغيره وأن قمره قد أضاء في ليلة الجهد وأن سراجه يستدير بإسامون ورقبان أتري أصب إليك وعي أمكاك بقول مهناي قاسي قولت أقول ستيل أقول جبل أقول ينا تري فوق يا مركز النور لا ننسى لك فضلك ولا نزال مرددين ذكرك اشتكى الناس بجهل إليك فشفيتهم قلنا أهلك بلات ما يرتدين بين بقوة قلوك وليني نات ما وابا إلا عند قوي بقوة سواجي تريد أن تأتي أهل تيني بقاة أكبر وابا إبقاء أجلوك يعلوه ألام الله آيات مؤسس هذا المركز مولانا الفعلان ويرحم ويغفر لشيخه المرحوم آدم الله عبد الله ورضي الله عن والديه إن
إنه سميع مجيب الدعوات والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام فضيلة الدكتور الأستاذ عبد اللطيف الذي كان ولا يزال مدعي كان ولا يزال مكرما مبجلا محترما في كل مكان وزمان وعند مولانا مفتي ديار المجيد الشيخ ابراهيم صالح حسين وعند شيخنا مولانا الدكتور مرتضى بدماسي وشيخ مرتضى دكتور ياسو كلهم يعترفون بإحسان هذا الرجل الكريم ولذلك نحن لا نجد ما نطلي به ديافته إلا أن نقول طول الله عمرك وشرفك الله وزادك الله علما وفهما وجزاك الله بالطيبات والطيبة الدنيا والآخرة جزاكم الله أن يخلفكم ترشيد بالي بالدخول عبو أدولي نسحب الله الإمام الأسراري ورؤساء شهادة سنبلارة وبعوة ومركز ورؤساء مدير المركز سنبلارة وبعوة ومركز لفيف شهادة أما بابا الإمام بفي الله أحمد نعم لفيف فليل عفا وتطلبه إمام في الله فوانيس I'm a little bit of a